Kọ́ba má jẹ́ ń wó lulẹ̀ bí ògiri ni. Kọ́ba má jẹ́ wó lulẹ̀ bí ògiri. Ó ní kọ́ba má jẹ́ wó lulẹ̀ bí ògiri. Kọ́ba má jẹ́ wó lulẹ̀ bí ògiri. Ọlọ́run ni ò jẹ́ kí kábàdà wó. Bàbá ni ò jẹ́ kí kábàdà wó. Ó bàbá jẹ́ wó lulẹ̀ bí ògiri. Ọba má jẹ́ wó lulẹ̀ bí ògiri. Ọba má jẹ́ wó lulẹ̀ bí ògiri. Ọba má jẹ́ wó lulẹ̀ bí ògiri. Ògiri bí ògiri alapa o. Ọba má jẹ́ wó lulẹ̀ bí ògiri. Ọlọ́run ni ò jẹ́ kí kábàdà wó. Ẹ̀yin ọmọ Katangua. Bàbá lókè ni ò jẹ́ kí kábàdà wó. Ọba má jẹ́ wó lulẹ̀ bí ògiri. Mo tún ti dé nìyẹn o pẹ̀lú náà sí àmì àyíndé o. Ìbálọ́wọ́ lọ́wọ́ bala àkọ́kọ́ náà. Ìbọn ọkùnrin, ìbọn obìnrin, ìbọn ọmọdé, ìbàgbàlagbà Remi sí àyíndé. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọba tó láyé wípé adájọ́ arọ́jọ́ náà lò ẹni lọ́ndì 30 o inú oṣù December ló bọ́ sí ọdún 2024. Katangua ní ìbàjẹ́ láíláí ó bàjẹ́ tí òun ò dé rógún ẹ̀ ṣeré mi. Inú ọjà Katangua ò ní bàjẹ́. Ajẹ́ tó bẹ níbi tẹ́lẹ̀ tún ti lékún sí ni o. A ní gbẹ́wọ̀nù ló ń kọrin bàbá rí àrè o. Ọlọ́run bá lọ́ba àkọ́kọ́ náà. Ọkùnrin ló tajà níbí, obìnrin ló tajà níbí. Àlékún owó, àlékún àlàáfíà o pẹ̀lẹ́mì gígùn fún gbogbo wa. Inú Katangua ò ní bàjẹ́ láíláí. I know the wetin I do for God. Where you giving me this style, this style, this style, this style, this style,
this time. I don't know wetin I do for God. Kí ni mo ṣe fún Ọlọ́run? Ṣé mo ra mọ́tò fún Ọlọ́run ní Remi o? Will you give me this talent? Bekuna kapita go mo wa dúpẹ́. Bekuna kapita go dọ́pẹ́ yẹmi. Le. La. Le. La. Atangodo. Atangodo. Ọmọ ológi ní tajòdé èkúté ilé ẹ̀ paramọ́. Mo ní ológi ní tajòdé èkúté ilé ẹ̀ paramọ́. Àlùkò lórin máa ló gbòde o. Àlùkò lórin máa ló ṣeré. Superstar show gangan máa ló pa náà. Òkè lẹ́wà ríà owó àjẹ òkè ló wà. Ológìní tajòdé èkúté ilé ẹ̀ paramọ́. Àlùkò lórin máa ló gbòde o. Yes, àlùkò lórin máa ló ṣeré. Superstar show gangan máa ló pa náà. Kí ló jẹ́ lógìní Remi Aluko? Kìnìún olólàjù apọ̀rọ̀ láìláà. Apọ̀rọ̀ láìlà bẹ́ẹ̀. Èkúté ilé ẹ̀fọ́ramọ́ òkè láwùwà. Èmi aṣoríire ní ilé ayé mi ní. Kí n bá wọn kọ́lé mọ́lé, kí n dẹ̀ bá wọn lẹ́sìn lẹ́kàn Àyìndé Adé o. Ẹ̀ṣà mi á ṣe o. Èmi aṣoríire ní ilé ayé mi ní. Kí n bá wọn kọ́lé mọ́lé, kí n lè bá wọn lẹ́sìn lẹ́kàn Àyìndé Adé o. Ẹ̀ṣà mi á ṣe o. Ọmọ rẹ̀ mi títí sẹ́yìn. Bàbá Bose ti sẹ́yìn o. Orúkọ ni kò yí padà o. Orúkọ ni kò yí padà o. Ṣùgbọ́n ṣe ti yàtọ̀ gan-an. Ìyọ̀n tó bọ́jọ́ náwó kú wa. Ẹ bọ́ra bọ́ láṣọ. Ó di dandan. Làfàgà ẹ̀ ókè. Ó lè dèèyàn. Ìyọ̀n tó bọ́jọ́ náwó kú wa. Ẹ bọ́ra bọ́ láṣọ. Ó di dandan. Ẹjọ́ tó bá jẹ́ tó lórin. Àní nítorí wípé iyọ̀ ṣe yẹ kúrò lọ́bẹ̀. Orin wa dùn gidi ni láṣẹ káwa kú. Inú wa dùn gidi ni láṣẹ káwa kú. Àgbàrá òjò
kò lóhùn kò ní léwó onílé ni kò ọlọ́run ló déyàn dáadáa. ẹ̀yin ọmọ Katangua mo kọrin mo ní pé tó bá jẹ́ tó lórí ni. àní nítorí wípé yíyó ṣe yọ kúrò lóbẹ̀ orin wa dùn gidi gan. ìlú wa dùn gidi gan. ọlọ́mọge wá skadira. àti àdìtúkẹ̀dá otí náà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ètò ìnìkan ò dájẹ́ ẹ̀rọ afọ́ni lè sí onílé yànnà lẹ́jọ́. àwọn sílẹ̀lẹ̀. olùgbàyè ìyá àlùkàn bàbá ẹ ló fi di ọ̀là lé ẹ lọ́wọ́ gẹ́gẹ́gẹ́gẹ́ pọ́pọ́. tó bá jẹ́ tó lónìí ni. àní nítorí wípé yíyó ṣe yọ kúrò lóbẹ̀ orin wa dùn gidi gan. láṣẹ kàwá kú ìlú wa dùn gidi láṣẹ kàwá kú. mo súnmọ́ bá níwọ̀n èpèjẹ mo jìnnà sọ́ba níwọ̀n tá ń ṣó. láre náà dákun o. kábíyèsí o. ọba mi Samuel o. ọ̀rọ̀ jà. akíní kejì bàbá wa ni. ẹkùn tú o. onímẹ̀rùn mẹ́rùn bàbá o. adé apẹ́ lórí àṣà apẹ́ lẹ́nu sẹ́ ìrùkẹ̀rẹ̀ tẹ́ẹ̀rí yẹn ń dábẹ́rẹ́ lọ́wọ́ yín bàbá. kíní kan ní sọ lórí yẹn kọ́ láàfin ẹ̀mí sẹ́ o. kò ní ṣàwọn mọ́ èyí tó ń bẹ̀ láàfin sẹ́. kábíyèsí bolo tọwọtọwọ bolo tó ń do tó ń do bolo takurẹ takurẹ bolo ti Iléṣà ní Iléṣà gangan mo lè fi kí iná bàbá wa ọba mi Samuel o. òkè mo ní pé kí làwọn gbọ́ bá pé ọba o ọba láṣẹ ọba. kábíyèsí mi bàbá wa ọba mi Samuel ló ọ̀rọ̀ jà akiri kejì rẹ ẹkùn tún bàbá wa onímẹ̀ràn mẹ́ràn náà ṣe bàbá o. ẹ̀yin ò ní tẹ́ nínú ayé sẹ́ kíní kan náà ò ní ṣe yín. èmi lájẹ láàrẹ mi sí o. ọba Bose dé lóbo Igwe wà náà lákọrin. èmi ńlá bá ẹ sọ ó sọ pé ò nígbà o. agídí ata kò lè tó tọ̀ mọ́ lọ. èèyàn tó ń dájọ́ ìyàwó tó ń dẹ́ ṣàyẹ̀jọ́ wàhálà ìtàlá ìyèrè gélé ló ń ṣe é kìlọ̀ fún. ilé mọ́ fi yóò ṣe mọ́ fi
olórí oko náà ní gbogbo Katangua níbí. ẹ jẹ́ bàbá Bose tipẹ́tipẹ́ ọkọ̀ yanko mi náà rè o ilẹ̀ mọ́ bíyàwó mi Igwe wọn ló ń kọrin bàbá lára balẹ̀ o aṣọ ìbúra fẹ́ni tí ò ní ní mí Igwe wọn rẹ̀ mí o mọ́ fi máa gbọ́ ẹ lọ ìwọ ló lórí oko gbogbo Katangua ń bí ọlọ́run tó fi yẹ́jọ́ olórí kò ní jó wálẹ̀ lọ́lẹ̀ Elédùmarè kò ṣàmì mọ́ fi o gbogbo ẹ̀yin security wa gbogbo yín láàkí pátápátá èmi ò lólódì kankan ìlà kọjí náà ń jagbọ́ ẹ o. sọ pé jíní àyàn ọmọ gbé sókè lọ́wọ́ tirẹ̀ gbogbo ni. ta ló pákéjì kìíní yìí o bí ó ṣe rí àná rí yá o. Remi Entertainment iléeṣẹ́ tó gbayìn tó dúró re nínú ayé iléeṣẹ́ tó jẹ́ pé kò kí ń já ní ìkúlẹ̀ rárá bẹ́ẹ̀ bá ṣe sọ́sí ló ṣe máa rí èèyàn tó ní tí mọ̀ bìbí rí à ìjọba Katangua olóhùn ò lè fi ríyà ṣeré rárá o ìjọba gbàngbò mi Katangua engineer ajá gbọ́rọ̀ nìyẹn ní mọ́nítọ̀ èèyàn bàbẹ́ ṣọ́ máa gbóhùn lẹ́nu mi bàbẹ́ ṣọ́ o èèyàn mọ́ fi gangan ni ẹ̀jẹ̀ de Remi tó ń jẹ́ Remi Aluko. Ó yá Tinúkẹ́ papòmọ́ ọmọ ẹlẹ́lẹ̀ yìí o. Bàtà máa gbọ́ kókó òun ni kò fún wa kókó òun ni kò lù sí o kò ní bàjẹ́ ò láyíláyí Igwe wọn náà ló ń dé mọ́. Gbé bọ́dì rẹ dáadáa ewé mi màmá rẹ Adidasi ewé o ewé mi náà Adidasi. Ikú mi rẹ̀ mọ̀ máa gbọ́ ikú mi rẹ̀ mọ̀ ẹ̀jẹ̀ mi ní ìjáyà náà yáwó mi o ìjáyà náà gbogbo sẹ́ẹ̀sì ẹ̀jẹ̀ bàbá Bose nìyí o èmi ló lè Remi Àyìndé o Fọlákẹ́ papòmọ́ ọmọ ẹlẹ́lẹ̀ yìí o. Ẹ bá mi dúpẹ́ wọ́n ti jábọ́ lọ́rọ̀ mi o. Kòyókò yóò òun ni master of ceremony tẹ̀mí ń bí. Ọmọ mi nìyẹn o. Omi ata máa gbóhùn lẹ́nu mi ò kú iṣẹ́. Èyí ò ní àjẹrà ní gbogbo yín. Ọlọ́run tó fi wá sókè ní ìjà wálẹ̀ láíláíláíláí. Ibi gíga láyé wá o. Nínú ayé owó Remi Àyìndé. Mo ní kò ní bàjẹ́ fẹ́ ní tó ń jẹ bá. Igwe wọ́n ló máa ń já wọn sí. Kẹ́ni tó jẹjà kó bá ṣe jábọ́.
kọ́mọlámàlà má ṣe màrà o nítorí pé indomie làwọn ń jẹ indomie làwọn ń jẹ òun pẹ̀lú sẹ́sìmì làwọn ńláńlá ṣòwò ló jẹ́ kí wọ́n sùn kákàràkà. Ríyá entertainment mo ní wípé kò ní bàjẹ́ fẹ́ni tó ń jẹ bá. Kíni tó jẹjà kó máa ṣe jábọ́ kọ́mọlámàlà máa ṣe màrà o nítorí pé indomie làwa ń jẹ indomie làwa ń jẹ òun pẹ̀lú sẹ́sìmì làwọn ńláńlá ṣéun ló jẹ́ káwa sọ̀rọ̀ kàkàràkà. Láàrin náà ṣiṣẹ́ yẹn bí iṣẹ́ ni rẹ̀ mí o. Ògòdè gba kí mọ̀lú lásán jẹ́ kó wọ ọ̀nù ẹ̀ gidi gan bó ṣe wádìí wọ́n ń ṣe kó lè rí bẹ́ẹ̀ bó ṣe rí èmi ṣàlàjẹ́ láàyèdè o. Ó yà torí mo ní ọmọ yẹn fẹ́ pa mí ọmọ yẹn fẹ́ ṣe mí léṣe ọmọ yẹn fẹ́ pa mí ọmọ yẹn fẹ́ yà mí wèrè wo ohun tó fi ṣe bí. Mo ní ọmọ yẹn fẹ́ pa mí sẹ́ ọmọ yẹn fẹ́ ṣe mí léṣe ọmọ yeyeye ọmọ yẹn fẹ́ yà mí wèrè wo ohun tó fi ṣe bí. Ibi rí sísí kan ohun tó gbé sáyà kò tẹ̀dẹ̀rùn rárá èyí tó pọ́n sẹ́yìn àníyàn bù wáyà tí bá ti rọ́mọ yẹn orí mi máa ń lẹ́gọ́ tí bá ti rọ́mọ yẹn orí mi máa ń tọ́lé tí bá ti rọ́mọ yẹn orí mi máa ń tó bá ní mú owó wá mo máa mú owó fún ni. Ewé ewé ọmọ Adidas ẹ̀jẹ̀ tàlùkò Remi Cherego ewé ewé Adidas ṣé kí ni ìyí ọmọ jẹ́ kọ́rí yẹn èwo ni wèrè gan ẹ tún ti bẹ̀rẹ̀ ní ìlàkọ̀ọ́jì òyìnbó ni mo bá wí. Ewé Adidas máa rí o ewé Adidas máa rí. Ewé Adidas ó ń talẹ̀ wọ́n ń ta létẹ́ ẹ bá fẹ́ ra létẹ́ ẹ fẹ́ ra lẹ̀ o. Iná ní tọ́wọ́ ẹ̀ láéláé ewé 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 Adidas lókè lókè ló máa lọ nínú ayé. Láàrin bàjẹ́ kíkiri kó kilẹ̀ lọ́wọ́ ẹ̀ dandan nínú ayé Remi sì kí ló ṣe wá agoni. Ṣàwọ̀ olójú tì ní Remi every time wo la máa complain ara wa. Èmi lájẹ láwo tó jẹ́ Remi sí gbọ̀ngbọ̀n. Ewé Adidas ń náwó wọn ní pààyàn sí ẹ lọ́rùn tá mẹ́jọ wá ẹjọ́ ẹlẹ́jọ́ kí wọ́n máa rí ewé ewé náà Adidas. Ilé mọ̀ fi ó ṣe. Ewé Adidas ọgọ́ ní ó sábà màmá ní o ọ̀gá tó sábà gbọ̀ngbọ̀n ní o. Ewé mi màmá rẹ o ẹ̀gbọ́n mi ń gbà jára mọ́. Ṣódìgbà tó bá tó dárúkọ rẹ ni. Lákọ̀ọ́jì mo gbádùn mo ṣe ń ṣe.
mo ní kò pẹ̀lẹ́ ọmọ tó mèrè ṣe sunkún ọmọ tó mọ kó mu mọ̀ọ́ké ọmọ tó mọ tó ká òye. Ìjẹ̀ṣà tó ń pa fújì, Ìjẹ̀ṣà tó ń pa fújì, alukoro, èyàn wíṣíìdì. Èyàn wíṣíìdì gidigidi. mo ní kò pẹ̀lẹ́ sunkún ọmọ tó mọ kó mu mọ̀ọ́ké ọmọ tó mọ tó ká òye. Ọ̀yá ọmọ kò yọ̀dí ẹlẹ́yìn wọn yọ̀dí ẹlẹ́yìn yọ̀dí ẹlẹ́yìn yọ̀dí ẹlẹ́yìn mo ní kò yọ̀dí ẹlẹ́yìn dáadáa ọmọ ẹlẹ́lẹ́yìn o ìyàwó lé ìwọ tí bímọ rí ni ọmọ onílù ni dáadáa gbé sókè má jẹ́ kó wọlé rárá láre náà torí wà yìí dùn dáadáa ìyàwó lé ní dáadáa yòdé lẹ́yìn ó ti bímọ rí ó ti bímọ rárá yòdé lẹ́yìn dáadáa dáadáa yòdé lẹ́yìn ó ti bímọ rí inú ọjà làwa wà o ìyẹn ní Katangua èní lọ di 30 o inú oṣù December o ọdún 2020 fọ́rí o ìwọ̀nba díẹ̀ tó kù yìí o tọ́dún yìí tún fi lọ sópin kò ní ìdí wá mẹ́rù lọ láéláé kò ní ìdí wá mẹ́rù lọ o mo ní kó yọ̀dí lẹ́yìn dáadáa yọ̀dí lẹ́yìn mo ní kó yọ̀dí lẹ́yìn dáadáa yọ̀dí lẹ́yìn dáadáa ìyàwó lé ní dáadáa ó ti bímọ rí dáadáa yọ̀dí lẹ́yìn dáadáa. Ẹni Katangua dé. Ó tún bọ́ sí ọjọ́ bí Murphy gangan. Murphy, happy birthday to you. Èmi àṣẹ́kù gbọ̀dún láyé o Àyìndé o. Àti ẹ̀gbọ́n Jasper yẹn, engineer. Ilé Murphy o ọmọ ọlọ́jọ́ bí èmi o Murphy happy birthday to you I wish you long life good health in prosperity iṣẹ́ kékeré rere púpọ̀ fún ẹ nínú ayé ikú ò ní gbọmọ lọ́wọ́ ẹ kò ní gbaya lọ́wọ́ ẹ láéláé ìwọ náà wàá dàgbà wàá dògbò nínú ayé jù báyìí lọ Murphy. Ayé ò ní fẹ́ gbà fún ẹ ló jẹ́jẹ́ Àyìndé láíláíláí. Ó ṣe mọ́ mi yóò. Ọmọ jẹ́ kó kilẹ̀ lọ́wọ́ ẹ. Is that why we are here? Àwíyé torí ni làmí o. We are not here for to read o. Kò dé nítorí ìbàjẹ́ o. Gbogbo kọ́mítì. Gbogbo Katangua dé gbogbo kọ́mítì. Ó ní kínkín yín tológun tó níwọ̀fà. CSO máa ń gbọ́. Ọ̀gá òjò mi ò mọ̀ sí ẹ̀sọ́ rẹ o. Èèyàn tí wáyé ilẹ̀ tayọ̀ mi bí egungun láti jẹ́ kó kilẹ̀ lẹ́sẹ̀ rẹ o. Ọlámi ilé kọ bẹ́ẹ̀ bò ó.
èèyàn kébi ọjà rèé èèyàn ní ìjayà gbogbo Katangua ikọ̀ wáyé ní nọ́mbà 2 ẹ bá ń pe ikọ̀ wo èèyàn bí ọlá mi máa ní o èèyàn ṣàìpọ̀ kàrẹ̀ ò mọ̀ máa ń gbọ́sẹ́ èèyàn mọ̀ Katangua èèyàn ní àkúbè mi àkúbè o ọlásùpọ̀nì ara wọn ní kó dìbàjẹ́ o ní Katangua yìí o àárín ọ̀la o orí ẹ ò ní burú tó lórí ẹdìyẹ kò kí burú kó fi tinú ẹ yéé dúdú láíláíláíláíláí èèyàn tẹ ní báàrè ẹjọ Remi Aluko èèyàn sẹlẹkẹ ò kárí kò bàjẹ́ láíláí olókùn náà yára wọn ni gbowó pásítọ̀ Kórèdé ẹ̀yìn láwo Remi Aluko pásítọ̀ Kórèdé mi máa rí o. gift Olúwa ló bùkún ẹ̀ ọmọ gift o Aláàjì Adams mo kí yín sílé èèyàn ti tó ní ti captain ní Aláàjì Adams yìí o ṣàmánú Kàkáwá gbogbo Kàkáwá tẹ̀rí yẹn kò ní bàjẹ́ láíláí baálẹ̀ tó jẹ́ Yésù fún yàrá wa. èèyàn ta ṣe bí skipper o white boy náà ń kọ́ àṣẹ skipper ìyàwó white boy owó lò sí náà yìí mo kí ẹ dáadáa èèyàn ṣìngà gbogbo Katangua kò ní bàjẹ́ láíláí torí yóò bọ́jẹ̀ tì láàyè wọn rọ́gùn ẹ̀ ṣe rárá o. ṣíwọ́ kú ara wọn ló jẹ́ èèyàn tẹ́nàtì ẹnàtì máa ń gbóhùn lẹ́nu èmi gan ẹnàtì tó ń kọ fújì ẹnàtì tó ń kọ fújì gan lèmi gan ó ṣe mí kí mo gbádùn rẹ dáadáa ẹjọ́ tí ní lámẹ́dá rẹ o ẹ̀jẹ̀ tí Remi sí. ẹ̀yọ́ ọmọ Katangua mo kọrin fún yín wípé mo ní máa wojú wà láyé mi o. máa wojú wà láyé mi o. ojú wa láyé yẹn kò ṣèwò torí Ọlọ́run ọmọ ẹlẹ́yìí jẹ́ mú ẹwọ́ yàrá bàbá ẹ̀ àbí yàrá màmá ẹ̀ àbí yàrá ẹlòmíì ọmọ ẹlẹ́yìí jọ̀wọ́ mo ní kó yọdẹ lẹ́yìn ọmọge mo ní kó gbé bọ́dì rẹ̀ dáadáa o. Malẹ̀ bọ́dì mọ̀lẹ̀ rárá. Òbí mọ̀ rí ni, ọtí bí mọ̀ rí ni, kò tiẹ̀ káyé. Ọtí bí mọ̀ rí ni, kò tiẹ̀ kọ́ wá o. Remi ṣe eré kan bàbá ràbà lódìbò. Olùgbàyè wá sí omi o. Owó ọkọ̀ Yétúndé bàbá rí àánú tùré àbùdù wá sí omi wá sí omi o
Abdulwasiu mi. Ria entertainment ló kúkú ń jẹ́. Ilé-iṣẹ́ rẹ̀ ò ní jóná. O ní ẹ̀bùn títí tóbi tó máa affect ẹ. Torí bó o ṣe ràn gbogbo wa lọ́wọ́. Ọlọ́run a máa wà pẹ̀lú rẹ láyé. O ní ṣílẹ̀tẹ̀ nínú ayé Wasiu ṣàmì o. Ẹni ẹlẹ́dìí tí ò rí yẹn kò ní gbà ṣe yẹn ṣe nínú ayé. Abija jẹ́ gbóhùn rẹ o. Yẹmi náà máa ń gbọ́ mi o. Tẹ́tí o gbọ́rọ̀ mi dáadáa. Mo ní yáyé òle. Ẹnjìníà jọ. Mo ní yáyé òle sẹ́ o. Mo ní yáyé òle o. Àní pé ayé òle o. Àní fẹ́ni tó bá gbọ́n sẹ́. Mo ní fẹ́ni tó bá já tó. Mo ní fẹ́ni tó bá gbọ́n o. Ria entertainment. Ọ̀gá Ṣídé dúkọ̀ òkúta ọ̀gá Táyọ̀ gbọ̀ngbọ̀n. Ọ̀gá Tẹ́wà iná ní ọ̀gá Túndé kọ́ bá. Ọmọdé wáyé ìjọ̀wọ́ o. Ìlàkọ̀ ọ̀gbani òbí máa gbà bí ẹni ìbọ̀dì tó bá jẹ́. O gbọ́dọ̀ fi sílẹ̀ fẹ́ nìkan rárá rárá rárá. Báwo lo ṣe ìpùbò nínú iṣẹ́ rẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀? Òní ní àgbéga rárá lẹ́nu iṣẹ́ yẹn gangan. Ìmẹ́lẹ́tẹ̀rí yẹn kò máa dá. Ẹyẹ máa ṣe mẹ́lẹ́. Ìmẹ́lẹ́tẹ̀rí yẹn kò máa dá o. Ẹyẹ máa ṣe mẹ́lẹ́. Ẹ̀yin ọmọ Katangua mọ́fìdà. Mi ò rí mọ́fì látàárọ̀. Owó ọkọ̀ Yanko. Olùgbàyè. Ọ̀gá Tàlájì Àríọ̀lá. Àríọ̀lá mi náà wà lájì gangan. Ajíṣọ́ ọmọ blẹ́sọ̀mọ òkì ọ̀ dandan. Èèyàn ti rẹ̀ mí sí Aluko. Èèyàn àgàmọ́ Lizard òwò àjíṣọ́ ọmọ blẹ́sọ̀ yóò ṣó. Òní màmá mi àbẹ̀ nílé epo. Ẹ̀yin lè jẹ́ dẹ́rẹ̀ mi sẹ́. Lókè lókè la máa ma lọ. Mo ní Igwe Remi o, Àyìndé o. Mo ní Igwe Remi o, Àyìndé o. Ẹbí lùtà kọ́nà lọ tí ń jó Remi o. Bẹ̀rẹ̀dì tó sọ pé òun ò ní jó Remi o. Ẹ sọ fún pé there is always two options. Ẹ sọ fún pé there is always two options. And one man food is another man poison. That's it. Bó ṣe jẹ́ nìyẹn. Murphy, happy birthday to you. Ẹ̀mí àṣẹ púpọ̀ yọ ọdún láyé nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà ṣáàdì ọmọ Murphy. Ọkọ̀ Yakobi náà máa gbọ́. Ilẹ̀ Murphy rè o. Jẹ́ kó ní tìlé tiwa. Má dàrú dàpọ̀ mọ́ rárá. Murphy ló ń náwó.
ilẹ̀ mọ́ fi òyàwó bàbá Bose dé gógó. wọ́n fi ṣebí wọ́n gọ́gọ́ níjọba Katangua. ìjọba Katangua, ìjọba Katangua. ṣebí wọ́n gọ́gọ́ níjọba Katangua o. ìjọba Katangua, ìjọba Katangua. láàrin olùrólì rárá sórí rólì yẹn gọ́gọ́ ló dẹ̀ ń fànà ṣẹ̀ṣọ́. ó ṣe mọ́ bí ìjọba Katangua, ìjọba Katangua. ilé ọmọ fi ẹ̀jẹ̀ rẹ̀ mi sí yo ìjọba Katangua, ìjọba Katangua, ìjọba Katangua. wọ́n ń bínú orí ni o, wọ́n ń bínú orí ni o, ẹlẹ́dàá mi ló sọ mí délére ńlá o. wọ́n ń bínú orí ni, wọ́n fi sọ fún ọ pé wọ́n ń bínú orí ni, àmọ́ ẹlẹ́dàá mi ló sọ mí délére ńlá. olùgbàyè wọ́n ń bínú orí ni o, wọ́n ń bínú orí ni o, ẹlẹ́dàá mi ló sọ mí délé. olùgbàyè wọ́n ń bínú orí ni, ọkọ̀ Yétúndé wọ́n ń bínú orí ni, ẹlẹ́dàá mi ló sọ mí délé ńlá. olùgbàyè wá sí Uyo ṣe ọ̀gá ṣe dẹ́dùn mi kọ̀ǹpútà o. olùgbàyè wá sí màmá rẹ o. láre náà kí ló ń ṣe yẹn náà olùrólì yẹn rárá o. irọ́ ni ìwọ́dẹ̀ ń pa. ọ̀gá táwọn mi náà yọtọ́ ní tí o. wọ́n ń sọ pé títí o tiẹ̀ wá jẹ́ gbọ́rọ̀ láàrin. ṣe bí ajẹ́là ló ń gbígbọ́. olùgbàyè wá sí Uyo ṣe o. owó ọkọ̀ Yétúndé bàbá Rihanna tún lọ mọ́. ilẹ̀ mọ́ fi òwe ọkọ̀ ti Yanko. ọkọ̀ Yanko mi náà yakọrí ọba. wọ́n fi ló sọ wípé tóun bá jayé títí mú ayé owó lè bá gbé wá sí olùgbàyè. olùgbàyè mi náà wá sí wo. Ríyà entertainment lórúkọ iléeṣẹ́. gbogbo nǹkan tó wọnú entertainment pátápátá. ó fẹ́ràn ọtí ni o, ó fẹ́ràn màálù ni, ó fẹ́ràn ọtí, ó fẹ́ parí iṣẹ́. lọ́ba rí ríyà o. Ríyà entertainment gọ̀ọ̀gọ̀ o. ẹ̀jẹ̀rẹ̀ mi ṣe Aluko. èmi ló lérè mi Ayinde. ilẹ̀ ò wárí ọ̀ gbogbo súpà. wẹ́sẹ̀ sòdì ẹ̀jẹ̀ tó nílẹ̀ mi sàbúrò tẹ̀jà ńlá. ọmọ ilẹ̀ ò gbọ́dọ̀ bá gbọ́ mi dandan. èké gbogbo Katangua, gbogbo Katangua kọ́ lẹ́tà bó ṣe tiwọn. ẹ bá àwọn èké náà rè o. ṣàmánèké ṣíyàmánu mi èké gbogbo. ó yá ṣàmánèké sọ pé ṣọ́ọ̀tì ìjẹ̀bà yóò ní. àbọ̀ tí mo pàrọ̀ àkàyò rẹ mi. ẹ ò ṣàmánù rè ọmọ lẹ́hìn èké ṣàmánù rè èké ṣàmá òní bó sì nílé ayé rẹ sàmì sẹ́ ibi kíkà láyé rẹ o bọ̀bọ̀ kọ èké ṣàmánù rè ẹ bá mi wo ṣàmánù èké ẹ̀jẹ̀ tí gbé wánu rẹ̀ mí sẹ́.
ọmọ kò lè yí ẹnu rárá tó bá máa yá tó máa yí ẹ ọlọ́run máa jẹ́ kó lọ pẹ́ tó bá máa yá tó bá máa yí ẹ ọlọ́run máa jẹ́ kó tí ì lọ pẹ́ àyè tó wà náà nísìnyí ni wọ́n ń lò máa lò ó náà dáadáa àyè tó wà náà là ń lò kàlàyé náà dáadáa wọ́ríọ̀ rè balógun náà ní gbogbo super ilẹ̀ wọ́ríọ̀ ẹ bá ń pe wọ́ríọ̀ rè wọ́ríọ̀ òní kú lọ́mọdé wà dàgbà wà dógbò láyé èèyàn tí wọ́n fi gọ̀ọ̀gọ̀ OPC commandant wọ́ríọ̀ OPC náà lọmọ yẹn ìwọ gọdí commandant nínú ẹgbẹ́ ò ní ṣubú dànù láíláyé o mo dín lókè ló máa lọ ó yà torí wọ́ríọ̀ mo ní àwáyé dé ilé rí o. wọ́ríọ̀ àwa yóò dé ilé rí o ó di dandan ó dájú pé àwa yóò dé ilé rí. ẹ̀bùn Yétúndé mi náà gangan ni adolúgbàyè náà ní Warrior ẹ̀bùn Yétúndé mi náà màmá rí ìyá náà tù ilẹ̀ Warrior yóò ṣe o ìwọ lànà wá Warrior ìwọ ló fún wa láyà máa gbọ́ rí a olùgbàyè wá sí ìhù máa gbọ́ àná ti Warrior èyí ò ní yàtọ̀ láàrin mi sí o ó yá gbẹ́sẹ̀ kan sókè. ó ṣẹ́gun Warrior mi gangan àná olùgbàyè wá sí ìhù Warrior ẹ̀gbọ́n Yétúndé bèbí o ilẹ̀ ò Warrior mi gangan ilẹ̀ Warrior mi ẹ̀gbọ́n ti Yétúndé mi yàrí àná tòrè àwọ̀ shadow Warrior ibi gíga láyé wá àníkélé nìyẹn lọ́nà o ilẹ̀ Warrior ó yá mo ní Warrior rẹ o Warrior rẹ o Warrior rẹ o Warrior rẹ o ìwà lọmọ tó jọmọ mi ọmọ tó jọ dání dáadáa ni olùgbàyè wá sí wù òun kan sọ̀wọ́ mi lọ́wọ́. ó náwó Warrior lọ́wọ́lọ́wọ́ àná nìyẹn o ọlọ́rọ̀ lànà olùgbàyè ṣe tó tọ́ ni o ọlọ́rọ̀ lànà o boníṣòro lànà lóòótọ́ olùgbàyè wá sí ìhù náwó ó náwó Warrior lọ́wọ́lọ́wọ́ Warrior tẹ̀rí ìyẹn ẹ̀gbọ́n Yétúndé mi náà ní gangan Yétúndé tẹ̀rí ìyẹn láyà tí wá sí olùgbàyè o. Màmá rí yánà tó màmá ní o ẹ̀jẹ̀ ti gbé wánú rẹ̀ mi láàrin òkìlú rólì yẹn rárá irọ́ ní ìwọ́de nǹkan ò tẹ̀lé bọ́ọ̀nà rárá rólì yẹn ni kò lọ mọ́lù o òun ni fújì tiwa gangan olùgbàyè wá sí ìhù lọ́dọ̀ mi o. olùgbàyè bàbá ń tẹ́wọ́ ọ̀gá kan náà yọmọṣẹ́ púpọ̀ ọ̀gá títí tẹ́wọ́ mi náà yọ tọ́rítì olùgbàyè wá sí ìhù yóò ṣe wọn o ṣé lọ bí olówó sẹ́ olùgbàyè mi wá sí ìhù ọ̀gá ṣídẹ́dù kọ̀ǹpútà o ọ̀gá tẹ́wá ìwé ọ̀gá Kọ́pátúndé olùgbàyè wá sí ìhù yọkọ Yétúndé bàbá rí ìyá náà tù ní màmá rẹ̀ Ríyá entertainment. Ilẹ̀ Sáyidì lọ́dọ̀ tèmi.
olú ọmọ gbogbo Katangua bàbá ẹ̀ṣọ́ mọ̀ ń gbádùn ẹ̀ ráṣà mánú bàbá ẹ̀ṣọ́ mi náà yàwó rí à bàbá ẹ̀ṣọ́ lódìndín lọ́wọ́ mi lọ́wọ́ yín ilẹ̀ bàbá ẹ̀ṣọ́ o ráṣà mánú ní bàbá ẹ̀ṣọ́ o ọmọ yín ilẹ̀ Sáyídì yóò ṣe ilẹ̀ olúwa ò mọ̀ o ẹ̀jẹ̀ rẹ̀ mi sì yá lóko. ilẹ̀ Sáyídì olúwa ọmọ o olúwa ọmọ o Sáyídì ni màmá rẹ o. ó yá mọ̀ ní ládùúgbò mi ni ládùúgbò mi gangan ládùúgbò mi ni ládùúgbò mi gangan títí o títí bẹ̀lẹ̀ fún. ibà tó ń jẹ́ Sáyídì ibà o. mo ní nọ́mbà wọn nù ṣèdọ́ ibà náà rè o Sáyídì yóò ṣeun olúwọmọ náà ń lọ ọmọ yẹn o olúwọmọ náà Sáyídì o kábíyèsí tó bá jẹ́ tó lórí nítorí wípé yíyọ ṣe yọ kúrò lọ́bẹ̀ orí ìwádùn gidi lọ́ṣẹ̀ kàwákú ìlú ìwádùn gidi lọ́ṣẹ̀ kàwákú. ẹ bá pé kábíyèsí o. abẹ́sí ipò náwó dèrò mi lọ́wọ́ o abẹ́sí ipò mi ò jẹ́rọ mi sìn Aluko èmi ló lè rí mi rẹ̀ mi o ó ṣe abẹ́sí ipò màmá rẹ o abẹ́sí ipò yìí ó ṣe o ó yá abẹ́ sọ pé lọ́jọ́ tí mo ti sọmọ èmi ò ṣerú ẹlẹ́lẹ́ yìí rí. lọ́jọ́ tí mo ti sọmọ ebi ìṣerú ẹlẹ́lẹ̀ yìí rí tó bá kátọ́ ẹ̀ sókè àtúnṣe mọ́ mi rẹ́gí bìkíní mi bá kọ sálẹ̀ á ní rẹ̀ mi ò ṣe lọ́jọ́ tí mo ti sọmọ ebi ìṣerú ẹlẹ́lẹ̀ yìí rí lọ́jọ́ tí mo ti sọmọ ebi ìṣerú ẹlẹ́lẹ̀ yìí rí àtúnṣe mọ́ mi rẹ́gí bìkíní mi bá kọ sálẹ̀ á ní rẹ̀ mi ò ṣe lọ́jọ́ tí mo ti sọmọ ebi ìṣerú ẹlẹ́lẹ̀ yìí rí. ibà náà Sáyídì o ibà Sáyídì mi ìwọ lolúwa ọmọ olúwa ọmọ gbogbo Katangua o ibà tó ń jẹ́ Sáyídì yóò ṣeun ọmọ Ìjẹ̀bú ìdílé rẹ ibà tó ń jẹ́ Sáyídì rẹ o ibà Sáyídì yóò ṣeun olúwa ọmọ náà ní gbogbo Katangua o oníṣòlò mi ò lọ ṣèdọ ibà mi náà Sáyídì o ikú mi rè mọ̀ mọ́ kí ẹ o ẹjọ́ rẹ̀ bí sinmi ìjáyà sàṣọ ṣe ẹ̀yin láwọn òde rẹ̀ mí gángan mọ̀lẹ́bí náà kọ́ o Sáyídì mi bá o olúwa ọmọ náà ní gbogbo Katangua ẹ̀yin ọmọ Katangua náà ṣe dúró rẹsẹ̀ ẹ̀ ń bẹ́ lákọ̀ bí ìbọn nọ́mbà wọn ò ti dé ilẹ̀ Sáyídì mi ibà o ibà tó ń jẹ́ Sáyídì màmá rẹ o ó yá ṣe dán ládùúgbò mi o títí o. mo ní ládùúgbò mi o. èmi láàyè mi bàbá Aluko ló ń gbéde o. aṣọ òmùra lẹ́ẹ̀rí yan ibà yìí tó jẹ́ ṣèdán.
Ìbà tó jẹ́ Sáyídì o ọmọ Ìjẹ̀bú o ìwọ gan lolú ọmọ o gbogbo Katangua kò dẹ̀ ní bàjẹ́ o lórí rẹ̀ o ọmọ láyíláyí abẹ́sìbù gan-an wo ẹ wá wo abẹ́sìbù yàwó mi ìbà tó jẹ́ Sáyídì olú ọmọ o olú ọmọ o ìbà Sáyídì ọ̀sẹ̀hún. Èèyàn ọmọ Katangua o ìbà tó jẹ́ Sáyídì máa ẹ̀ o ìjírí bí sí àdúgbò ìbà tó jẹ́ Sáyídì o ìwọ lolú ọmọ o gbogbo Katangua ẹ̀jẹ̀ tí mo fi o èyí ò ní àjẹlà o àdúgbò ló ń bọ̀. Abẹ́síbù ṣé ká máa sá lọ ní àbí ká dúró àwọn olóbì kankan mo ní dìbò làwà yìí o Katangua làwà yìí o àwọn olóbì kankan ilẹ̀ Abẹ́síbù o ọmọlẹ̀ yìí o òun ṣàníwọ́ olóbì kankan ẹ̀dẹ̀jọ́ máa jayé Abẹ́síbù o ẹ̀jẹ̀ rẹ̀ bí o ẹ̀yọ́ ọmọ Katangua ṣe gbádùn mi o ṣe gbádùn mi o obìnrin ni mo ní kò yọ̀ ní o yọ̀ mo ní kò yọ̀ mo ní kò yọ̀ mo ní kò yọ̀ mo ní kò yọ̀ yọ̀ mo ní kò yọ̀ yọ̀dì kojó yọ̀dì kojó yọ̀dì kojó mo ní kò kò mọ́lẹ̀ mo ní kò kò mọ́lẹ̀ kò tún kò sókè mo ní kò kò mọ́lẹ̀ eré ọdún o òun sálà wá ṣe ọdún lóde òun sálà wá ṣe a ò ní sunkún ọdún a ò ní sunkún ìyẹn nínú ọdún a ò ní kábàámọ̀ ìyẹn nínú ọdún yìí o ìwọ̀nba díẹ̀ tó kù kò ní dì wá mẹ́rù lọ lọ́lá Ọlọ́run ẹ bá mi ṣàmì o. ìwọ̀nba díẹ̀ tó wá kù o tọ́dún yìí o tó máa fi parí kò ní dì wá mẹ́rù lọ kò ní dì wá mẹ́rù lọ o èmi lájẹ́ lára mi. mo ní kó gbé bọ́ọ̀dì rẹ dáadáa ó yá má lẹ bọ́ọ̀dì mọ́lẹ̀ gbé bọ́ọ̀dì o. ẹ bá ń wo ànábì nílé po ànábì nílé po màrí o ànábì mi gangan ilé po oníbàjẹ́ láíláí torí bó bọjẹ́ tí yóò wọn ò dẹ̀rọ ogun ẹ̀ṣẹ̀ rẹ mi èmi la kígbe márùn tó ń wí aṣọ òbora sani mi ò rẹ mi ìwọ má sọ fẹ́ nìkan tọ́wọ́ ẹ bá bẹ níbẹ̀ láàyè. má lọ já wọn sí rárá tó bá lọ gbé wọn débẹ̀ pẹ́ẹ́rẹ́ òtẹ́tọ́ nìyẹn ayé lè rí ẹsẹ̀ rẹ mi. àwa tá ń bẹ nínú ayé làbúrú rẹ̀ mi sì làkàlà o. ayé tẹ̀lé ìyẹn ò burú rárá àwọn èèyàn tá ń bẹ níbẹ̀ la wíkẹ́ẹ̀dì. ayé ò rẹ́ẹ̀dì kankan níṣẹ́ àwa tá ń bẹ níbẹ̀ la rán níṣẹ́ àwa náà lásàrè gèlè àyèdè o. èmi àti wọ́n la fẹ́ kọ́lé alájà mẹ́fà a fẹ́ kọ́lé alájà méje a dẹ̀ sáré owó láyé àwa là beautify ayé o ayé ò rẹ́ni bọ́dì rárá wọ́n ní o ní sùúrù gìrìgìrì kọ́ rẹ̀ mí sí rárá ọmọ kò gbá gìrìgìrì o ọmọ gìrìgìrì kọ́ rẹ̀ mí sí ṣèbí lẹ́sọ̀lẹ́sọ̀ lórí wa. ọmọ àbókí agége ẹjọ ní àjẹlá gbọngàn nìyó.
ọmọ àbókí àgègè òun ló sọ fún mi lọ́wọ́. gbogbo akérèlé kò ní bàjẹ́ láíláí. láàrin jẹ́ ká gbọ́wọ́ ẹ̀yẹ ní inú iṣẹ́ rẹ̀ o. ebi lálùkò rẹ́mi sí ọmọ lélẹ́rẹ̀ gbọ́ngàn ni. Àyìndé jẹ́rẹ̀ kan bàbá Bose ló kọrin o. ilẹ̀ fẹ́ bí Oscar ẹ̀jẹ̀ mi gángan ni. ilẹ̀ fẹ́ bí Oscar èèyàn ní Angela gángan. Baby Lagos suka brother sister. Open your eyes kò sọjí. Ìwọ pàdé ní sọjí ayé rẹ̀. Kò máa lọ pé ẹ mọ́ra, kò máa lọ pé ẹ mọ́gò. Kò máa di Lagos suka láyé. Kò máa di Lagos suka láyé. Body don't be a Lagos brother sister. Open your eyes kò sọjí. Ìwọ pàdé bí sọjí ayé rẹ̀. Kò máa lọ pé ẹ mọ́ra, kò máa lọ pé ẹ mọ́gò. Kò máa di Lagos suka láyé. Kò máa di Lagos suka láyé. Ó ṣe fẹ́ bí Oscar wọn náwó. Kò máa di Lagos suka láyé. Ikọ̀ wáyé ni wọ́n náwó kò bá di Lagos suka láyé. Ó yá ikọ̀ wáyé ni o ẹ wò ó tù rẹ o wáyé ni o ikọ̀ wáyé ni ikọ̀ wáyé ni o ikọ̀ wáyé ni ikọ̀ wáyé ó tù lọ́mọ náà ó níbí yìí o. Ikọ̀ wáyé ni o ẹ̀jẹ̀ tàjẹ́lá o ó tù lọ́mọ o ó tù mọ́ fìrè ikọ̀ màwé o ìkórè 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 o ó tù ti sámọ̀ fi gángan ní. Gidi wáyé ni mo fẹ́ bẹ́ẹ̀ má gbé kúrò níbẹ̀ yẹn o iṣẹ́ yẹn náà ṣàníyàn ó tẹ́ báàkì wọn ní sẹ́ èmi ṣáláṣẹ́ làbà béèyàn of national progress o of national progress ikọ̀ náà ò náwó lọ́wọ́. Ìwọ làwo rẹ̀ mí sí yo nọ́mbà 2 tí mo fi èèyàn gbọ̀nà tó jẹ́jà mi ọ̀gbọ̀nà o. Ikú mi rè mọ̀ máa gbọ́ ìjayà náà lọ́dọ̀ tèmi ẹ̀yìn láwòdì rẹ̀ mí ṣe o. Mo ní wọn lọ ti mú rẹ̀mí táìfà ẹ̀bà lọ fi wò lágbòdì nìbàdàn irọ́ ni kò jọ ohun tí ó ṣẹlẹ̀ ní ẹ̀ máa sọ bẹ́ẹ̀ mọ́ kó dáa. Aláàsán ni ẹ̀jẹ̀ mi ní èèyàn tí ìwáyé èèyàn rẹ o Aláàsán ni yóò ṣe mo dúpẹ́ Wálé Randa olórí ogo gbogbo àwọn oníhìbá ti Wálé Randa o èèyàn ní Angela Wálé Randa o ẹ wá wo nọ́mbà 1 gbogbo parts Wálé Randa máa gbọ́ èèyàn ní Angela Wálé Randa o ẹ̀gbọ́n mi ẹ̀ gbàlú dáadáa. Ìlàkọ̀ bá mi dá sí o ẹ fi ìlàkọ̀jí sílẹ̀ ẹ jẹ́ kó máa ṣàlùsọ ẹ̀yin tó kù lẹ́yìn kẹ́ máa tẹ̀lé ni. Wálé o Wálé mi náà ṣí àmànù rẹ o òyìnbó tó ta pàtì o Wálé mi náà yóò ṣe Wálé Randa yóò ṣe mo dúpẹ́ àfijú onípa
nọ́mbà 1 láàrin wọn ajá máa wá rẹ̀ mi sì ṣàmísẹ́ owó wá wọlé yẹn náà dáadáa èèyàn lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ bò wálé randa o ó yá máa gbọ́ wálé wálé wà látàrí o wà látàrí o wálé randa gangan ìlàkọjí mi mo gbádùn rẹ wálé mi randa máa gbọ́ sí àmàlù náà ni o nọ́mbà 1 gangan gbogbo Katangua fáwọn onípàtì gangan wálé randa yóò ṣe mo dúpẹ́ nọ́mbà 1 fáwọn onípàtì èyí oníyàjẹ́ là wálé randa o ẹjọ́ mo rí pé tó bá jẹ́ tó lórin àní nítorí wípé yíyọ ṣe yọ kúrò lọ́bẹ̀ orí ìwádùn gidi ni lọ́ṣẹ̀ kàwákú ìlú ìwádùn gidi lọ́ṣẹ̀ kàwákú ọ̀rọ̀ bọ̀ iṣẹ́ ni kẹ́ṣẹ́ o torí ìwà yìí dùn yọ lọ́wọ́ gbà. ó yà torí mo ní pé wálé mi randa o ẹ̀jẹ̀ ti rẹ́ mi. ẹ wo wálé randa èèyàn fẹ́ mi jẹ́jẹ́ wálé randa.